Ìbàdàn ọba jòrò sùn abẹ́ rí mi lọ́dọ̀ bàbá mi nílé Olúyọ̀lé ọmọ jòrò sùn ọmọ gbọ́ sásá ogun mọ́mọ́ sàmà gbọ́ yẹ̀yẹ́ ogun mọ́mọ́ ẹ̀yà wọ́n ní Ìbàdàn lónìí dákanlù kan ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sùúrù Ìbàdàn ń mẹ́rù ẹrù rẹ̀ ń mẹ́rù ọmọ ẹ̀kú lójú ogun ọmọ gbọ́ sásá ogun mọ́mọ́ sàmọ́ ń bẹ lọ́dọ̀ bàbá mi wà látà ọmọ wà látà Ìbàdàn lu Ògúnmọ́lá Ìbàdàn lu Àjàyí Ìbàdàn lu Bíkúnlé olódò kẹ̀ríkẹ̀rí lójú ogun olódò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Bíkúnlé ti tó kòkó ó sáré àgbàlá bàbá rẹ̀ Balógun ó jókòó bá bẹ́ lómi ọmọ rọ́dún ọwọ́ mọ̀ ń kí bàbá mi òṣèré ní tú ìlú mọ̀ ń ká agbọ́láhùn bí ọ̀jẹ̀ àṣírí ẹ̀ lárídùnnú onídàrí bàbá lẹ́sẹ̀lẹ́dùnmọ̀rẹ́ ọba ayé ti ń fẹ́ ọ ayé ti ń gbádùn rẹ lágbára Olódùmarè ọba wa gbádùn ara rẹ títí dọjọ́ alẹ́ ẹni bá náà lọ ní dé ọmọ Balógun o Saidi ó ní délé bẹ́ẹ̀ni náà láṣẹ Ẹlẹ́dùmarè ọba dákun mọ̀mọ́ bínú pé mo bá ọ lóye mo pe ọlọ́rúkọ Àdùkẹ́ lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ́nù gbèdémọ́bèdè jẹ́ ọmọ Afúsá tí ń pè dídùn lẹ́sà ẹ̀ṣẹ̀ mọ́ dúpẹ́ o bàbá mi.